Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Eléyìí tí mo mú wá fún wa lónìí ni báwo la ṣe lè dáàbò bo ara wa lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Ẹ rí pé ìlú tá a wà yìí, a lè lọ láti ìletò kan sí ìletò kan. Àwọn aráabí, àwọn darandaran, wọ́n gbójú ọ̀nà kan ni. Ìlú tí a wà yìí, ìlú tó jẹ́ pé tí wọ́n bá pa èèyàn, àpagbé ni. A ní jáde lékú lọ́wọ́. Táburú bá ń lọ níwájú báyìí, a ní bá o. Tó bá ń bọ̀ lẹ́yìn, kò ní bá wa. Báwo la ṣe lè dáàbò bo ara wa? Òun náà lélẹ́yìí tí mo mú wá fún wa lónìí. Kí ni tá máa wá? Bá mi wá olúbi àgùntàn. Kò ṣeé rà o, àfi tí a bá rí ni. Kò ṣeé rà. Báwo la ṣe máa ṣe? Bá mi wá olúbi àgùntàn tó jẹ́ tòòjọ́. Òòjọ́ ni o. Àgùntàn bá bímọ, placenta rẹ̀ bá mi wá. Àti ìbẹ́pẹ dúdú kékeré tí ò tóbi púpọ̀. Dúdú ni o, kò ṣe tó ti pọ́n o. A wá la olúbi àgùntàn yìí, a la inú ẹ̀. A wá fi ìbẹ́pẹ dúdú yìí, a fi sínú ẹ̀. Ẹ bá mi wá ọṣẹ dúdú. A wá kí ọṣẹ dúdú, a kì í mọ ojú ẹ̀ tí ìbẹ́pẹ yẹn ò ní hàn síta. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé iṣẹ́ yìí a kì í dán wò. Ẹ má dán wò. Ẹni tó bá dán iṣẹ́ yìí wò, ẹni tó bá dẹ̀já tó bá lóun fẹ́ dán wò, ẹ máa gbọ́ o. A fi ọṣẹ dúdú, a kì í mọ́ ibi olúbi àgùntàn yìí tí ìbẹ́pẹ yóò ní hàn síta. Ẹ bá ń fi sínú apẹ ìjó ògùn. Ẹ fojú játàlè kan tì lẹ́gbẹ̀ẹ́, jẹ́ kí a jó. Sáà ti jó. Ẹ bá mi lọ̀. Ẹ bá mi wá àdó tí ó gba ògùn yìí tán. Olúbi àgùntàn ẹyọ kan fún èèyàn kan ni o. Kò ṣeé pín lò. A wá da ògùn yìí, a dà sínú àdó. Awọ ìdímèrè òun la fi dí àdó yìí lẹ́nu o. Awọ ìdímèrè la fi dí àdó yìí ní ẹnu. Bá mi rán ní àwọ̀ dúdú. Ẹ jẹ́ ká mú lọ́sọ̀rọ̀ àwọn tó máa rán àwọ̀. Ẹ gbà ní àwọ̀ dúdú. Ẹ jẹ́ kó lókùn, kán fokùn sí i. A máa gbé àdó yìí kọ́rùn ni. A máa gbé kọ́rùn ni o. Ó dájú o. Àmì Elédùmarè dájú. Téèyàn kan bá sọ pé òun fẹ́ gbé ọ̀pá, òun bá na ọ̀pá sí wa, ó ṣeé ṣe kán mọ́ rí ẹni yẹn mọ́. Àìdán wò. Bá sì fẹ́ dẹ̀já, ẹ lè dán wò. Ẹ mú àdó yìí, ẹ fi kọ́ ewúrẹ́ lọ́rùn. Ẹ wá mú ìbọn, ẹ nàbọn sí ewúrẹ́ náà, ẹ yìnbọn lù ú. Nǹkan bẹ lọ́wọ́ àgbàlagbà. Nǹkan bẹ lọ́wọ́ àwọn àgbàlagbà. Ẹni tó bá gbé ìbọn yìí lọ́wọ́, tó gbé dání, tó sáná káà, àní rí ẹni yẹn mọ́. Àní rí ẹni yẹn mọ́. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ tó bá nífẹ̀ẹ́ sí àwọn àgbo alọ́lọ́kan òjọ̀kan, a ní àgbo nógìrì jẹ̀díjẹ̀dí herbal flusher. Bákan náà, a ní àgbo ẹ̀jẹ̀ ríru. A ní àgbo ẹ̀jẹ̀ ríru. A ní àgbo ìsétọ̀. A ní wọn lóríṣiríṣi. Ẹ rí i pé wọn ò jọra wọn. A ní wọn lóríṣiríṣi. Bákan náà, a ní àgbo infection. Èyí tá a kó lè yàgbẹ́ ni, àbí èyí tá a kó níbikíbi, àbí èyí tá a kó látara ìbálòpọ̀. A ní wọn ní ọlọ́kan òjọ̀kan. Ẹ lè fẹ́ pè mí, nọ́mbà tí ẹ máa pè mí sí ni 08039336675.